أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم أستغفر الله سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم إلهي إنك الحق المبين أنت الحق المبين وإله المعبود والكريم المنان والمحسن المتفضل بك أحيا وبك أموت وإليك المصير وإياك أؤمل يا رب العالمين أنت الكريم الظاهر أنت الأول الباطن أنت الحي القيوم الأول الدائم والإله القديم والبارئ المصور والخالق المقدس والجبار الرفيع والقهار المني والملك الصفوه والوهاب المنوه والرحمن الرحيم والرحمن الرؤوف والعنان العطوف والمنان اللطيف مالك الذوائب والنواصي وحافظ الدواني والقواصي ومصرف الطواعن والأعواصي إلهي لك الحمد حمدا كثيرا دائما مباركا لا نثني ثناء عليك أنت أثنيت على نفسك جل جلالك يا الله جل جمالك يا الله كمالك يا الله ثناؤك يا الله سبحانك يا الله أنت الكريم الرؤوف اكرمنا يا رب العالمين بما غفر لي ربي واجعلني من المكرمين عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا اللهم صل وسلم على سيدنا ومولانا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله السلام عليكم ورحمة الله تعالى وبركاته. tó àlàáfíà Ọlọ́run àti orí ajẹ́jẹ́ tán Ọlọ́run àti dùnnú tí Ọlọ́run bá máa ń ṣe fáwọn èèyàn kó máa bá gbogbo àwa tí à ń gbọ́ wa àti àwa tí à ń wò wá káàkiri gbogbo àti àjọ wà ní orí Safara Insight ọlọ́mọṣàdó ti ẹnìkọ̀ọ̀kan wọn lánàbì ní ọ̀dọ̀ Ọlọ́run gbogbo àwọn ará fita wí yìí àfi kí Ọlọ́run ọba ṣáàkú lè kí Ọlọ́run ọba tán òun náà lásọ tán sí wọn lánàá ní tana'ana alayhi subhanahu ta'ala Ọlọ́run ọba tóbi ọkànkà ó tóbi ọhẹ́rìmà débi pé bàbá la fẹ́ kí gbogbo àwọn èèyàn pátápátá tẹ bá kó gbogbo kẹ́límà yìí jọ gbogbo gbólóhùn yìí gbogbo wẹ́ẹ̀sì yìí tẹ kó jọ ṣé ẹ lè fi yín lọ́hùn àtòbẹ̀ tẹ́ni wá bá ṣọ̀kan àtòbẹ̀ Ọlọ́run bá tóbi jù bẹ́ẹ̀ lọ ó tóbi jù bẹ́ẹ̀ lọ ó kàǹkà jù bẹ́ẹ̀ lọ. àwa tọrọ àlékún ìkẹ́ àlékún ìgẹ̀ fún anabi wa sallallahu alayhi wa sallam ọmọ Adnan ibn Abdullah ọlọmọṣàbà ṣe baba Fatima ọkọ Khadija ọkọ Aisha ọlọmọṣàbà kẹ mọṣàbà gẹ bá kẹ ogba àtàwọn sàhábà rẹ̀ àwọn companion àwọn successor ọlọmọṣàbà kẹ tó fi lórí àwọn ẹni rẹ̀ tí wọ́n ṣiṣẹ́ lẹ́yìn wọn gbogbo wọn pátápátá ọlọmọṣàbà kẹ wọn bá gẹ wọn tó fi wá dórí àwọn àfá wa àwọn olóore wa àwọn èèyàn wa àwọn tí wọ́n ti lọ ọlọ́mọṣàbà kẹ́ wọn tó fi dórí àwọn tí wọ́n kú lọ́nu mùsùlùmí fi masharikil ardi wa magharibiha ya arhamar rahimin allahumma arhamhum jami'an ọlọ́mọṣàbà kẹ́ wọn allahumma ighfir lahum bá foríjì wọn wajazihim bil ihsani ihsanan dáadáa tí wọ́n bá ṣe mọ́ṣàbà fi san wọ́n lẹ́san dáadáa wa bis sayyiati wal khataya afwan wa ghufranan gbogbo àwọn nǹkan tí wọ́n bá jẹ́ tó jẹ́ mistake mọ́ṣàbà foríjì wọn ìwọ́lọ́wọ́ bá ìkẹ́ ìwọ́lọ́wọ́ bá pọ̀ tó fi kárí àwọn tí wọ́n kú ní Palestine lọ́wọ́ ní Kudus àwọn tí wọ́n hàn léèmọ̀ àwọn mùsùlùmí àwọn ọmọ ìyá wa anabi sallallahu alayhi wa sallam lónìí man lam yahtammu bi amril muslimin falaysa minna ẹni tó ṣe pé ní tí bá ń ṣe mùsùlùmí ò bá dùn kò bá kàn anabi ní òsínú wa sallallahu alayhi wa sallam wal hadithu sahih hadithu yẹn lálàáfíà so kọlọmọṣàbà kẹ́ gbogbo àwọn mùsùlùmí tá a tọrọ gbogbo mùsùlùmí tó wá rẹ̀ Allahumma shfi mardana wa marda al-muslimin gbogbo mùsùlùmí tó rẹ̀ káàkiri àgbáyé fi masharikil ardi wa magharibiha ọlọ́mọṣàbà fún wọn ní àlàáfíà ara gbogbo bí tára tí ní mùsùlùmí mọ́ṣàbà ṣe dẹkùn fún wọn àmọ́rí ni mọ́ṣàbà ṣe dẹkùn fún wọn ẹni tó sí ni ẹni jìnnà ni mọ́ṣàbà ṣe dẹkùn fún wọn ẹni tó rẹ̀ ni ṣàdúà fún
ẹni tí ọ̀rẹ́ ni ṣàdúrà fún bá ṣe dẹ̀kun fún wọn, ẹni tí ń bẹ ń tòsí tí abẹ́ni tó wà ń jìnnà wọ́n ṣàbá ṣe dẹ̀kun fún mùsùlùmí ọlọ́run. ya rabbi yassir wala tu'assir thumma as-sabila yassarahu ya rabbi yassir wala tu'assir thumma as-sabila yassarahu amina amina ya rabbal alamin. mo tún kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. àlàáfíà ọlọ́run àti orí ajẹ́jẹ́ tán ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. amina amina ya rabbal alamin. ẹ tún káàbọ̀ sí abala ẹlẹ́kejì níbi ọ̀rọ̀ tí à ń bára wa sọ nípa Shawwal. ṣé oṣù Shawwal lẹ́yìn ìgbà tí Ramadan tí ó kú ó ń ta òun lòun wọlé wá, ó sì wà ní ẹ̀yìn Ramadan gẹ́gẹ́ bí Sha'ban ó ṣe wà níwájú Ramadan. a ti sọ àwọn etí kọ̀ọ̀kan nínú àwọn àǹfààní àti pàtàkì Shawwal, a ti sọ àwọn kan. mo dúró sí nọ́mbà 5 oníjó òní nígbà tí a sọ abala alákọ̀ọ́kọ́, máa wá gbé láti nọ́mbà 6 ní òní. nọ́mbà 6 nínú àǹfààní tí ń bẹ lára Shawwal. Brother Abdulhakeem jazakumullahu khairan pẹ̀lú notification tí ẹ bá post sínú ṣáàtì yẹn, ọlọ́run bá dúró tì yín, ọlá nàbí lọ́dọ̀ ọlọ́run, amina amina ya rabbal alamin. ibi tí màá ti gbé ọ̀rọ̀ mi ni pé tí ẹ mọ̀ pa sọ̀rọ̀ níjó ní mo sọ̀rọ̀ bí ó ṣe controversial tí ó wà láàrin àwọn àfà nípa pé Shawwal ṣá lè gba àwẹ̀ rẹ̀ àbá lè gba àwẹ̀ rẹ̀. ok nígbà táwọn ẹbí wa sọ ń ṣe pé ẹni tó bá gba Ramadan tó wá gba situ Shawwal ó ti wá equivalent ẹni tó gbàwẹ̀ ọdún kan. ibẹ̀ yẹn ni mo ti wá fẹ́ gbọ́rọ̀ wípé tí ká gbàwẹ̀ lọ́dún kan kí ni tí ojú tí Islam ti fi wò gan kéèyàn gbàwẹ̀ from January to December, that's from Muharram to Sulhijjah. kí ni ojú táwọn àfáà fi wò? ojú táwọn àfáà fi wò ó lọ lọ́tọ̀ọ̀tọ̀. àmàrà àrẹ́gbà alátọ̀dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. ọkùnrin kan nínú àwọn Quraysh òun ló ń gbọ́ tí Ànábì sallallahu alayhi wa sallam sọ yìí pé man sama Ramadan, ẹni tó bá gba àwẹ̀ Ramadan wa Shawwal ó sì gba Shawwal náà wal arbi'a, ó sì tún wá gba àwẹ̀ ó ti jẹ́ nìkan tẹ́lẹ̀ tí ṣe pé máa ń gba àwẹ̀ ẹjọ́ gbogbo ọjọ́ Wednesday wal khamis, ìsìn gba gbogbo àwẹ̀ ẹjọ́ Alámísì, dakhala al-jannata. Ànábì sallallahu alayhi wa sallam ó ní ojú ẹni bẹ́ẹ̀ yóò máa wà ní Jánnà o. ẹnu mọ́ pé àdìsí yìí àwọn kan ní ọlálàáfíà ọlálàáfíà. Imamu Ahmad, Imamu Nasa'i àti Imamu Bayhaqi àwọn ni wọ́n gba àdìsí yìí wá. Imam Muhammadu sọ pé àdìsí yẹn òun fura sí, àtàwọn àfáàmì náà wọ́n fura sí. so wọ́n fura sí lọ́tún wọ́n fura sí lọ́tì. ṣẹ̀wọ̀n pàwẹ̀ Ramadan àwẹ̀ ọ̀ranyàn ni bá níyàwó àdìsí tá a kà ilé tóun jẹ́ kínní ó jọ pé ó ní kélẹ̀ Ramadan ti wà bẹ́ẹ̀. Shawwal tá a tó àdìsí míì tóun náà bá kẹ̀ pé ká gba Shawwal, ok ó fi hàn pé àdìsí yìí sìn ọ̀yọ́ ọmọ lálàáfíà lára pé a ti rí àdìsí àti rí rẹ́fẹ́rẹ́nsì míì fún nínú àdìsí ànábì nínú ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam. àmì tí mo kà yìí wọn ló ní kélẹ̀, òun náà ni mo sọ fún yín. àwárí ẹgbà wa kan Imam Muhammadu ni ó gbà wá gẹ́gẹ́ bí tí mo sọ lẹ́ẹ̀kan. àwọn tó wá rí ẹgbà wá mi lọ́dọ̀ Imam Muhammadu náà, Imam Abu Dawud òun náà gbà wá, Imam Nasa'i òun náà gbà wá, Imam Tirmizi òun náà gbà wá láti inú àdìsí ọkùnrin kan tí wọ́n pè ní Muslim al-Qurashi ani nabi látọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. òun tiẹ̀ kúkú wá bí ànábì gẹ́gẹ́ ni. ó ní ya Rasulullah, mo pè wá ànábì, ǹjẹ́ su'ila an siyami dahari, kí ló rí sí kéèyàn gbàwẹ̀ kéèyàn fi gbogbo ọdún kan kó fi gbàwẹ̀ gẹ́gẹ́ bí tí asọ̀tàn sí. ànábì ní ànábì sallallahu alayhi wa sallam ní inna li ahlika alayka haqqan, kí ló dé tó ṣe gbàwẹ̀ ọdún kan? ṣé o gbàgbé pé ó ní ẹ̀tọ́ tó fún àwọn aráalé rẹ ni? ẹ̀tọ́ tó fún àwọn aráalé rẹ. aráalé rẹ tànábì dẹ̀ wíbẹ̀ yẹn sallallahu alayhi wa sallam ta ni? ìyàwó rẹ ni o, ọmọ ni o. nítorí pé àsìkò tó bá lóun gbàwẹ̀ yìí ṣé ìyàwó rẹ ò nídìí rẹ. àsìkò tí yẹn bá dẹ̀ gbàwẹ̀ ara máa fúyẹ́ ara máa tẹ́lẹ̀, so a ní lè ṣe nǹkan kan nígbà yẹn. so lòun lànàbí wa sọ fún wa nísìnyí pé àwọn aráalé rẹ ó fún wọn lẹ́tọ̀ọ́ fàrọlẹ̀ mọ́tò jáwẹ̀ kó yàwó rẹ wá ní ó yá kó lóò ṣe. ọkọ rẹ kó ló ń gba kíni Shawwal àbó ń gbàwẹ̀ yìí pé mo fẹ́ gbàwẹ̀ mo fẹ́ rójú rere Ọlọ́run ni, kọkọ rẹ wá ló yá kò ní kò sáyè kíyàwó rẹ ló yá. òun lọ́lọ́run bá lànàbí sọ bíi fasumu Ramadan, èyí tó fi gba dèdè àwẹ̀ ọdún kan lẹ́yìn 360 kìíní days yìí. fasumu Ramadan, tó bá ti gba Ramadan wallazi yalihi, àti ntọ́tẹ̀lé Ramadan. kí lànàbí wí bẹ́ẹ̀ ntọ́tẹ̀lé Ramadan, kí ni ntọ́tẹ̀lé Ramadan ẹ̀yin jẹ̀mọ́ ẹ̀yin ara sáfárà? Shawwal ni ànábì ní kó gba Shawwal. wa kullu arba'in, kó sì máa gbàwẹ̀ gbogbo ọjọ́ Wednesday wal khamis wa khamisin, àti gbogbo ọjọ́ Thursday. faizan anta,
tó bá ti ṣe bẹ́ẹ̀ faizan ìgbà tó bá ti ṣe báyẹn anta qad sumta dahara ó ti gbààwẹ̀ ọdún kan, ó ti gbààwẹ̀ tó equivalent ọdún kan wà àfọ̀tọ́rìta tó sì tó jẹun nínú ẹ̀. ṣe mọ̀ pé ẹni tó fẹ́ gbààwẹ̀ ọdún kan pé kó gbé láti bẹ̀rẹ̀ kò ní jẹun lọ́sàn-án, ànábì wa ni èyí tó fi parí ara yẹn ṣe bá ti ní òṣè yìí. àrí ẹgbà wa kan látọ̀dọ̀ ìmáàmù bùnú májà, ó ní àdìsí náà òun gbà wá látọ̀dọ̀ Usamatu bùnú Zaid. ṣẹ́mọ̀ Usamatu bùnú Zaid òun ló bí ànábì ń jẹ́ òní pé mo fura sí ọ̀pọ̀ mọ́ ń gbà wọ ẹnu ṣàbánù púpọ̀, ta sọ̀rọ̀ rẹ̀ ẹnu ṣàbánù. òun ló wá sọ báyìí ni pé káàna ọkùnrin Usamatu bùnú Zaid yẹn ó jẹ́ nìkan tí máa gbà wẹ̀ Ashurul Hurum. tá bá sọ̀rọ̀ Ashurul Hurum kí nìyẹn? à ń sọ̀rọ̀ Muharram, à ń sọ̀rọ̀ Rajab, à ń sọ̀rọ̀ Sulqada, Sulhijja, Muharram, Rajab. mẹ́rẹ̀ẹ̀rin yẹn a máa gbààwẹ̀ rẹ̀. Usamatu bùnú Zaid ó máa ń gba mẹ́rẹ̀ẹ̀rin yẹn yóò gbà papọ̀ bẹ́ẹ̀. l'Ànábì bá sọ pé ya Usamata, ìwọ Usama, ọmọ rẹ̀ pé ọ̀dọ́ ń gùn ọ́ fá, kí ló ṣe ọ́ tó ìgbàwẹ̀ Shawwal tó bá ti gba Ramadan tó jọ̀ràn yẹn tó fi Shawwal tẹ̀lé? Ànábì ló sọ bẹ́ẹ̀ fún wọn sì ládìsí náà ọlọ́láfíà fatara kalẹ̀ Ashurul Hurum. ló bá ní ntànàbì sọ yìí ló bá kú wá tẹ̀lé ntànàbì sọ. ó fi Muharram tí ń gbà tẹ́lẹ̀, Sulqada tí ń gbà tẹ́lẹ̀, Sulhijja tí ń gbà tẹ́lẹ̀, ó bá fi ilẹ̀. thumma lam yazal yasumu Shawwalan hatta mata. ntànàbì wa paláṣẹ yẹn ni wọ́n ń ṣe títí tó fi ṣí ilé tọ́lọ́wọ́n ọba lọ. Usamatu bùnú Zaid ní àwọn sàábé nìyẹn. àṣẹ ànábì ní sàábé tó practice ẹ̀ òun lẹ ti rí yẹn o. wa kharaja a sì rí ẹgbà wa kan látọ̀dọ̀ àwọn nínú àwọn sàhábà ànábì. Usamatu náà ni òun náà ló ní àdìsí àwọn kan gbà wá látọ̀dọ̀ rẹ̀ pé ànábì tó gbé bá mi fún wípé aina anta min Shawwal. nígbà tó lọ ń ṣe báyìí Shawwal wà nítòsí rẹ̀ èyí tó fi lọ dààmú ara rẹ̀ yẹn. wọn lá Ànábì sallallahu alaihi wasallam ó sọ bẹ́ẹ̀ fún wípé tó bá ti jẹun tó bá ti gbàwẹ̀ nísìn ó gbàwẹ̀ ó tún ṣínú, ó gbàwẹ̀ ó ṣínú, ó gbàwẹ̀ ó ṣínú. bẹ́ẹ̀ ni ó ṣe máa ṣe. Ànábì kọ́ bí yóò ti máa ṣe pé nítorí pé kẹwò síyàmù Shawwal, ṣe rí ká gbàwẹ̀ Shawwal ka síyàmù Sha'ban. ó dà gẹ́gẹ́ bí Shawwal táwa nínú èyí là ń sọ o. tí yẹn bá gbàwẹ̀ yẹn ó dà gẹ́gẹ́ bí ìgbà tí yẹn gbàwẹ̀ Sha'ban. ó dà gẹ́gẹ́ bí Imamu Rajab àdìsí Ànábì kọ́ lélẹ́yìí o. Imamu Rajab ibn al-Hanbali tí máa ń sọ̀rọ̀ rẹ̀ ibn Rajab ara Damashq tí máa ń sọ̀rọ̀ rẹ̀ fún wa ni. òun sọ pé nísìnyí gbà tá a gbàwẹ̀ Shawwal, tá a gbàwẹ̀ Sha'ban, ṣe mọ̀ pé Ramadan wà láàrin, Shawwal ní parí, Sha'ban níbẹ̀rẹ̀, Ramadan wà láàrin. tá a bá ti gbà á ó ti wà ókè bẹ́ẹ̀. li'anna kulla shahrain, nítorí pé oṣù méjèèjì ń kọ́ tí ń ṣe Shawwal àti Sha'ban. mo fẹ́ ká gbọ́ wa dáadáa bẹ́ẹ̀ o. Shawwal, Sha'ban harimun li shahri Ramadan wa huma yaliyanihi, nítorí pé àwọn méjèèjì yẹn ni wọ́n jẹ́ abèwọ̀ fún Sha'ban. ṣé mọ̀ pé àwọn ìjọba àwọn èèyàn ńlá wa tí wọ́n bá ń lọ láwùjọ kí ni yóò ṣẹlẹ̀? á rí àwọn kan tí wọ́n máa àwọn ní power bike tí wọ́n dúró síwájú tí wọ́n máa lọ níwájú. á wá ara wọn kan tí wọ́n máa bọ̀ lẹ́yìn tí wọ́n máa gbé mọ́tò tẹ̀lé wọn bọ̀ lẹ́yìn. àwọn security níwájú, security lẹ́yìn, security iwájú fún Ramadan òun náà ní kíni Sha'ban. security ẹ̀yìn fún Ramadan òun ní kíni, òun ní Shawwal. ta ni àwa ń ṣọ́ ta la gba security fún? òun náà ní Ramadan. so wọ́n àdìsí pọ̀ lórí ẹ̀, but tí a bá yẹjẹ gbé bí mo ti gbé yẹn nítorí pé àwọn sàhábé wọ́n ṣe bẹ́ẹ̀. àwọn tábìín tí wọ́n tẹ̀lé àwọn kíni successor Ànábì sallallahu alaihi wasallam wọ́n ṣe bẹ́ẹ̀. nítorí wípé Ànábì àrí àdìsí tí Ànábì sallallahu alaihi wasallam sọ pé li'anna al-asalata bi ashri amsaliha. kódà àdìsí ni alukurani ni. Ànábì ní tá a bá ṣe dáadáa kan nǹkan ìdámẹ́wàá lọ́lọ́wọ́ bá fi san àdìsí lọ́lọ́wọ́ fi san wálé san rẹ̀. àwọn arẹ́gbà wa kan látọ̀dọ̀ ọkùnrin kan tán pé Thawban yìí ó ń jẹ́ ọmọ ọ̀dọ̀ Ànábì. òun ní máa bá Ànábì gbé àgé tí bá fẹ́ ṣàlùwàlá, bá Ànábì tẹ́ ìtẹ́ ìkírun. ẹ ti gẹ́tẹ̀ ẹni ọmọ inú ilé lọ́dọ̀ Ànábì ní Thawban yìí. òun ní Ọlọ́run torí ẹ̀ sọ áyà
ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين nínú Suratul Nisa wa hasuna ulaika rafiqa. òun lọ́lọ́run torí ẹ̀ sọ kalẹ̀ ìjọ tá pìtàn rẹ̀ ìjọ kan ọgbọ̀n ìjọ kan nítorí ó ní ìtàn tí ó ní àwọn ìtàn tó dáa púpọ̀. Sàwọ́bánù tí mo fẹ́ ka àdìsí rẹ̀ fún wa yìí radiyallahu ta'ala anhu ìkẹ́ ọlọ́run kọ́ máa bá òun ló bí ànábì sallallahu alaihi òun lànábì sọ fún. ó ní kọ́ọ̀là ó lànábì sọ pé siyamu Ramadan àwẹ̀ Ramadan tá ń gbà yẹn bí aṣírati aṣìhórè ó ìkúnfẹ́lẹ́ǹtì oṣù mẹ́wàá nínú ọdún. ṣóṣù mélòó ní sìn bẹ nínú ọdún tẹ́lẹ̀? oṣù méjìlá ni. so Ramadan yẹn ó ti kó oṣù mẹ́wàá. wàsíyàmù sittati ayyami bí shahrayni. ṣé wá rí ká gbààwẹ̀ sítú Shawwal lẹ́yìn Ramadan ó kó oṣù méjì. tá a bá fọ oṣù méjì kó oṣù mẹ́wàá ńkọ́ ọdún kan ti pé. fadhalika siyamu sanatin. ànábì wa ní tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀ o ó ṣe déédéé ààwẹ̀ ọdún kan. àdìsí náà sì lálàáfíà. Ìmámù Ahmadu ló gbà wá olùlálàáfíà. Ìmámù Dárìmí olùlálàáfíà. Ìmámù Ibnu Májà wọn ládìsí náà dá. Ìmámù Tọ̀háwí oládìsí náà lá. Ìmámù Nàsáì wọn ládìsí náà lálàáfíà. àwọn afáàpọ̀ bẹ́ẹ̀ Ibnu Hibban kódà Albani òun náà olálàáfíà. ó ní àdìsí yìí ṣe àdìsí tó lálàáfíà ni. àdìsí náà fẹsẹ̀ ṣe kíni ó fẹsẹ̀ méjèèjì ó fẹsẹ̀ tilẹ̀. Ìmámù Ahmadu àti Ìmámù Nàsáì àwọn ni wọ́n ní èyí tí mo kà yìí ẹ bá ní ọ̀dọ̀ àwọn méjèèjì. so bí ọ̀rọ̀ sítú Shawwal bó ṣe kọ́kọ́ rí tí gbogbo ilé tí mo sọ yìí ó ń jẹ́ number 6 nínú ọ̀rọ̀ tí à ń tó bọ̀. Imam Ahmadu ní laysa fi ahadith al-bab asahhu minhu. ó ní gbogbo àdìsí tí wọ́n sọ lórí sítú Shawwal ó ní kò sí àdìsí tó lálàáfíà tó àdìsí yìí. Imam Ahmad bunu Hanbala òun ni ó sọ ọ̀rọ̀ yìí. so nínú àwọn ẹ̀kọ́ tí a tún fẹ́ mú àti àǹfààní tí ń bẹ lára Shawwal pẹ̀lú ògo Ọlọ́run òun ni wípé tí ó máa jẹ́ number 7 kọ́ nìyẹn. òun ni pé ẹni tó bá gba Shawwal bí ìgbà tí ó tún sọ fún Ọlọ́run gẹ́gẹ́ bí n ta sọ́njò ní wípé Ọlọ́run mo dúró láti ṣiṣẹ́ mi. ṣe ni bó ṣe wá dúró láti ṣiṣẹ́ mi yẹn ṣe nǹkan àti sọ̀rọ̀ yín jò ní àmọ́ tó kù lára rẹ̀ ni pé bóun ṣe dúró láti ṣiṣẹ́ mi yẹn Ọlọ́run náà tún rẹ́dì láti ṣe tekfiru dhunub láti lè àforíjì tó ń bá bọ̀ fún láti inú Ramadan. kí là ń bá bọ̀ láti inú Ramadan ṣe àwọn pé nǹkan mẹ́ta náà ni. à ń bá àforíjì bọ̀, à ń bá ìkẹ́ bọ̀, à ń bá àlìjẹ́nnà bọ̀. so títí tá a fi parí àwẹ̀. ok wọ́n wá parí àwẹ̀ nísìnyí ó tún mú Shawwal lẹ́yìn ẹ̀. ṣé rí bó ṣe mú Shawwal lẹ́yìn yẹn bẹ́ẹ̀ náà làforíjì yẹn tún bẹ̀rẹ̀ sí continue. bẹ́ẹ̀ náà ni rahma ó tún bẹ̀rẹ̀ sí continue. bẹ́ẹ̀ náà ni àlìjẹ́nnà rẹ̀ ó tún bẹ̀rẹ̀ sí continue. ẹlẹ́kẹ̀ẹ́je nìyẹn. ẹlẹ́kẹ̀ẹ́jọ òun ni pé ẹni tí ń gbààwẹ̀ sítú Shawwal tí ń jẹ́ number 8 al-aidu ila siyami sari'an. ẹni tó tètè padà síbi àwẹ̀ lẹ́yìn ìgbà tó gba Ramadan tán bóyá ọjọ́ kan ìjọ́ kejì ọtí níjọ́ ọdún haramun alayna. àwẹ̀ ọjọ́ ọdún haramu ni gbogbo àwọn kódà àṣẹ gbọdọ̀ mọ́ sọ pé àdìsí kan ni àbí kinní kan haramu nìyẹn. àmọ́ lẹ́yìn ìjọ́ ọdún ìjọ́ kejì àbí ìjọ́ kẹta àbósinmi ìjọ́ mẹ́ta tí wọ́n ní ká sinmi lẹ́yìn àwẹ̀ ìjọ́ mẹ́ta ní ká fi sinmi. ìtumọ̀ ẹ̀ ní pé ìjọ́ ọdún kò bẹ́ẹ̀ ọdún nítorí ìsinmi ìjọ́ yẹn dandan ni. lẹ́yìn ìjọ́ ọdún ìjọ́ kejì ìjọ́ kẹta ìjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó ti wá kà á tán ó wá bẹ̀rẹ̀ àwẹ̀. àbí kò tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ó rí pé òun kúkú fi ìjọ́ ọdún yẹn náà sinmi. ìjọ́ kejì tí tẹ̀lé ìjọ́ ọdún gẹ́gẹ́ bí àdìsí Abdullahi ibn Abbas àbí Anas la kà fún wa ní ọ̀sẹ̀ tó lọ ni. ó wá bẹ̀rẹ̀ lẹ́yìn tí ń jẹ́ sí pé ó bẹ̀rẹ̀ ní ìjọ́ kẹta tá a parí àwẹ̀ Ramadan tó ṣe bẹ́ẹ̀ bada firagi suyami yìí. ẹni tó bá ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tó gbàwẹ̀ Ramadan tán ṣẹ̀bí òǹbẹ̀kọ́rí il-Qur'an. irú ẹni bẹ́ẹ̀ á fi wé ẹni tí ń ka Kùránì ẹni tó ń ka Kùránì ìzàfáraga min qira'atihi thumma 'ada fil ma'na wallahu a'lam. gẹ́gẹ́ bó ṣe padà ó parí Kùránì nísìnyí dé qul a'udhu bi rabbin nas malikin nas ilahin nas min sharril waswasil khannas alladhi yuwaswisu fi sudurin nas minal jinnati wan nas. ó kà á tán báyìí ló bá tún pẹ̀lú mọ́ Suratul Fatiha níbẹ̀rẹ̀. ó tún padà sí Suratul Fatiha níbẹ̀rẹ̀ láti tún ṣe kíni láti tún máa bẹ̀rẹ̀ alukurani. àfirú ẹni bẹ́ẹ̀ náà wé ẹni tí ń ka Kùránì ẹni tó tẹ̀lé padà sí inú àwẹ̀ bẹ́ẹ̀. nítorí pé wọ́n bí kan àwọn sàhábà àwọn inú àwọn successor Ànábì sallallahu
sallallahu alaihi wasallam wípé kí ní ṣàwọn èèyàn tó jẹ́ pé wọ́n wá mójútó àwẹ̀ wọ́n sì ń gbìyànjú nínú Ramadan ní ó ní irú rẹ̀ pẹ̀lú táwọn bá lọ́dọ̀ àwọn sàhábà àti táwọn bá lọ́dọ̀ ànábì ní wípé ó mà ṣe ò fáwọn kan tó ṣe pé ìgbà tí Ramadan bá dé ìgbà náà ni wọ́n tó máa sin lọ́hùn, ìgbà tí Ramadan bá dé ni wọ́n tó máa kàlùkùránì, ìgbà tí Ramadan bá dé ni wọ́n tó máa ṣe sàká ni wọ́n ṣe máa ṣe sọ́dákọ̀, ìgbà tí Ramadan bá dé ni wọ́n máa ṣe dáadáa ká máa ṣe bẹ́ẹ̀ ká jẹ́ kí dáadáa wa kó máa continue títí nítorí pé kò sígbà tí Ọlọ́run ọba yìí gba dáadáa. Wọ́n bí ẹnìkan pé ayu afdalu Rajabun am Sha'ban, wọ́n bí pé ǹjẹ́ ṣé ká gbàwẹ̀ Rajab tí ó wà síwájú Sha'ban òun ló dáa ni àbí ká gbàwẹ̀ Sha'ban òun ló lálàáfíà jù, èwo ló dáa nu méjèèjì? Ṣé mọ̀ pé ní tí ẹ̀yin ó mọ̀ retí ni pé yóò mọ̀ retí kán dákọ̀ Sha'ban àbí kán dákọ̀ Rajab. Kí ló wí? Ó ní rárá o, ó ní kún rabbaniyan, ẹ má jẹ́ Rajab, ẹ má jẹ́ Rajabiyan, ẹni tí ń gba Rajab tí ò kí ń sin lọ́hùn. Ẹ̀mí túmọ̀ ní pé ẹ má jẹ́ ẹni tí ń sin lọ́hùn nínú Rajab, ìtumọ̀ ní pé ẹ sin lọ́hùn nínú oṣù kan kẹ wá foṣù kan lẹ̀ kẹ mọ́ sin lọ́hùn bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń sọ bọ̀. Wala Sha'ban kún rabbaniyan, ẹ jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. Rabbaniyu òun lẹni tí máa ń sin lọ́hùn ní gbogbo gbà, ẹni tí máa ń sin lọ́hùn gbogbo gbà, kò sí tó fẹ́ kàn Sha'ban Rajabu ni o, Sulqaada ni o, Sulhijja ni o, kò sí àsìkò kan tí ì sin lọ́hùn. Wala takun Sha'baniyan, ẹ má jẹ́ Sha'baniyu. Sha'baniyu ni ẹni tí ń sin lọ́hùn nu Sha'ban, ń sin lọ́hùn nu Rajabu, tó yá àsìkò tí Ramadan bá dé Ramadaniyu òun ni ẹni tí ń sin lọ́hùn ní Ramadan, òun lẹni tí ń sin lọ́hùn ní Ramadan, tó ṣe pé tí Ramadan bá ti lọ ẹ̀sìn parí, tí Sha'ban bá ti lọ àwẹ̀ tán, tí Rajabu bá ti lọ sọ́dákọ̀ ti tán, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa sin lọ́hùn títí láéláé, nítorí pé Ọlọ́run àmì tọ́lọ́run bá àmì tí ó gbà bẹ́ẹ̀. Wọ́n bí ìyá wa Aisha radiyallahu ta'ala anha, àdìsí náà àdìsí Imamu Bukhari, Imamu Muslim náà òun náà ní ẹgbà wá bẹ́ẹ̀. Àmì èyí ti fẹ́ kà yìí Imamu Bukhari òun ni ó ní, Imamu Bukhari òun ló ní. Wọ́n bí ìyá wa Aisha, wọ́n ní ya Aisha alikana yakhussu yawma min al-ayyam, ǹjẹ́ Ànábì láwọn àsìkò tó dáṣà lẹ́ṣà lọ́tọ̀ tí wọ́n sin lọ́hùn bẹ́ẹ̀ tí ò wá ní sin lọ́hùn níbi àwọn kan? Ìyàwó Aisha, kí ni ìyàwó Aisha wí? Ó ní faqalat rárá o, Ànábì ṣe yàn bẹ́ẹ̀, kana amaluhu dimatan, Ànábì máa ń sin lọ́hùn continuously ni, kò ń ṣe pé yóò sin lọ́hùn nígbà kan kò ní sin lọ́hùn, yóò sin lọ́hùn continuously ni. Ká má torí pé Ṣàwálì ló wà ń ta káwa mọ̀ sí náà gidigidi, tí Ṣàwálì bá wá lọ tán káwa gbọ́ lọ́wọ́ bá jù sílẹ̀. Ká má torí pé Sulqaada ló wà ń ta káwa múra sọ́lọ́hun gidigidi gan, tí Sulqaada bá wá lọ tán káwa gbọ́ lọ́wọ́ bá jù sílẹ̀. Ká má torí pé Zulhijja ló wà ń ta àsìkò hajj káwa bẹ́ẹ̀ sí lọ́hun gidigidi gan, tí Zulhijja bá wá lọ tán káwa fọlọ́hun balẹ̀. Ká má torí pé Ramadan ń bẹ ń ta káwa múra sọ́lọ́hun, ká bẹ̀rẹ̀ sí ṣe tìláwà, ká bẹ̀rẹ̀ sí ṣe ìtìkáfù, ká bẹ̀rẹ̀ sí ṣe sọ́dákọ̀, ká bẹ̀rẹ̀ sí ṣe gbogbo àwọn ìjọsìn tá a máa ń ṣe nínú àwẹ̀ Ramadan. Tí Ramadan bá ti wá lọ tán káwa fọlọ́hun bá sílẹ̀. Ló jẹ́ ń sọ níbi fídíò ń jò ní fídíò tí mo fi ń kí wa ń jọ ọdún, tó bá wà lọ́dọ̀ yẹn lọ tún wò ní parí. Kí ni mo sọ ń parí? Oníkẹyìn gbogbo ẹ̀yin ẹ rántí o, kí ni kẹ́ ẹ rántí? Ẹ rántí pé Ramadan lọ́lọ́ Ọlọ́run ọ̀lọ́bì kan, Ọlọ́run bẹ ní ìṣẹ́jú lọ́lọ́run bá wá ń bẹ ọba àlékè ọlá, wọn lànà bí a máa ń sin lọ́hùn. Débi pé Ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ nìkan tó ṣe pé yakidi ma fatahu min awradihi fi Ramadan, àwọn iṣẹ́ tá Ànábì sallallahu alaihi wasallam tí máa ń ṣe nínú àwẹ̀, tẹ́mọ̀ àwọn iṣẹ́ tá ti mọ̀ pé inú àwẹ̀ la máa ń ṣe lápòjúwe bí irú tìláwà ìhà máa pọ̀ ni, kò ṣe pé dandan kó jẹ́ inú àwẹ̀ nìkan, ó máa ń pọ̀ sí ni. Tìláwà, i'tikaf a máa ń ṣe nínú oṣù míì náà, àmọ́ nínú Ramadan yóò pọ̀ sí. Laylatul Qadri, àsìkò Laylatul Qadri tán ní àdìdé ká yan náfìlà, ká tọrọ istighfar, ká wá foríjì, ká wá rahma Ọlọ́run, ká wá àlìjánnà Ọlọ́run láwọn àsìkò yẹn. Ó gbọ́dọ̀ pọ̀ ju àwọn àsìkò tó kù lọ ni, kì í wá ṣe pé àwọn àfilẹ̀ pátápátá ìzí. Ẹ má bínú, àwọn devices yìí ni wọ́n gba Ṣawwal.
bẹ́ẹ̀ ni sà. So anabi sallallahu alayhi wa sallam wa kana nabi sallallahu alayhi wa sallam yaqdi ma fatahu in tí ó bá di nínú àwọn iṣẹ́ tí anabi sallallahu alayhi wa sallam a máa ṣe nínú Ramadan lápèjúwe sí ṣe mọ̀ pé tí a bá ti gba 20 Ramadan lẹ́yìn láti 21 sí ìparí yẹn a gbọ́dọ̀ ṣe intikaf. So irú àwọn intikaf àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ tó bá di yẹn fi Shawwal yaqdi ma fatahu fi Ramadan fi Shawwal. Anabi sallallahu alayhi wa sallam yóò wá lépa bá nínú Shawwal tí ṣe oṣù tó tẹ̀lé Ramadan. Fataraka fi amin i'tikaf al-ashr al-awakhir. So i'tikaf tá à ń ṣe ní parí yẹn tó bá jọ pé lápèjúwe sìn ṣe mọ̀ pé láti on 21 ni ó ti bẹ̀rẹ̀ Anabi ó dájú yóò wá ṣe mọ̀ pé ó yẹ kó ṣe ní 21 láti 21 yẹn dé 30 ìjọ mẹ́sàn-án. So Anabi lè wá ṣe ìjọ mẹ́rin ìjọ mi ó lè ṣe ìjọ márùn yóò wá lọ ṣe ìjọ mẹ́rin tó kù tí ó fi complete ẹ̀ àbí kó ṣe ìjọ márùn kó lọ ṣe ìjọ márùn nínú Shawwal bá Nabi sallallahu alayhi wa sallam ṣe máa ń ṣe nìyẹn. So fi mi Ramadan thumma qadahu fi Shawwal tó bá wá dínú Shawwal ìtànàbí aṣábà máa ń ṣe náà ní pé al-ashru al-awwal minhu ọjọ́ mẹ́wàá tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú Shawwal Anabi yóò fi ṣe intikaf yẹn padà in tó mísì nínú Ramadan Anabi wà parí ẹ̀. Àdìsí tó lálàáfíà ni Imamu Bukhari, Imamu Muslim, Imamu Ahmadu, Abu Dawud, Imamu Nasai àti Ibn Majah àwọn tí wọ́n gbé àdìsí wá nìyẹn nínú àdìsí ìyá wa Aisha. Ogun tí mo ń kà látẹ̀kan yìí nínú ọ̀rọ̀ ìyá wa Aisha ni wọ́n ti gbà wá. Àdìsí tó sì lálàáfíà tó fẹsẹ̀ méjèèjì ó fi múlẹ̀ ni. So sallallahu alayhi wa sallam ká lè mọ pàtàkì Shawwal. So Shawwal yìí àìfi ṣeré rárá. Yípe tó bídíà ni kíní kan igbá wo ẹbí àwọn tí wọ́n sọ pé bídíà ni tí wọ́n sọ pé àdádálẹ̀ ni. Ṣé ààwẹ̀ tá a fẹ́ gbà ń bẹ̀ sóhun ni bídíà ni? Ẹbí àwọn tí wọ́n bá ń sọ fún yín pé àdádálẹ̀ ni pé forbidden ni haramu ni kíní kan igbá wo ẹbí wọn pé ṣé sọ́dákọ̀ tá a fẹ́ ṣe nú ẹ̀ sóhun ló jẹ́ forbidden ni. Ẹbí wọn bẹ̀ wípé azikar ìrántí Ọlọ́run al-awrad subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar tá a ṣe nínú ẹ̀ tọ́lọ́run ó kọ́lẹ̀ fún wa pé wọ́n yìn mí sóhun ló jẹ́ bídíà ni abẹ́ni tí ń ṣe ni bídíà. Ibo ni bídíà wọ̀ gẹ́gẹ́ ẹ máa bí wọ́n pé ẹjọ́ ẹ ṣàlàyé fún wa ibo ni bídíà wọ̀ ṣáwẹ̀ yìí ni bídíà wọ̀ ni tánàbí tọ́lọ́run bá sọ pé ẹni tó bá ń gbàwẹ̀ èmi Ọlọ́run bá ní màá san lẹ́san. Èmi Ọlọ́run bá ní màá san lẹ́san. Ọlọ́run ní màláíkà ò lè mọ iye ẹ̀san rẹ̀. Àwọn màláíkà tán kóṣẹ́ àwọn tí wọ́n kó fáìlì kí Ọlọ́run bá ní wọn tó bẹ̀ wọ́n lè mọ òdì wọn ẹ̀san tí màá san ní tí ń gbàwẹ̀. So bí o ti rí nìyẹn o. So ẹ má jẹ́ kẹ́nìkan sọ fún wa pé bídíà ni torí ó pọ̀ lẹ́nu àwọn èèyàn ta àwọn tó ń pariwo kí wọ́n ní bídíà ní gbogbo nǹkan bídíà ẹ bí wọ́n ẹ máa bí wọ́n ẹlẹ́mi ní ẹ máa bí wọ́n pé ibo ló jẹ́ bídíà gangan ṣáwẹ̀ tá à ń gbà nú ẹ̀ ló jẹ́ bídíà ni oṣù yẹn òun ni bídíà ni ṣe rántí jọ́kan tí mo sọ̀rọ̀ bídíà pé tá a bá sọ̀rọ̀ pé bídíà ni gbogbo nǹkan ẹ máa bí wọ́n pé kí ni ẹ fún wa ní ibi tó jẹ́ point of bídíà gangan ṣé àwẹ̀ yẹn ló jẹ́ bídíà ni àwẹ̀ ni sàárà nínú ẹ̀ ló jẹ́ bídíà ni ẹ̀yìn tí káàfù nínú ẹ̀ òun ló jẹ́ bídíà ni ìjókòó ká ṣe àzìkárù fọlọ́run ká rántí Ọlọ́run la ilaha illallah subhanallah walhamdulillah allahu akbar subhanallah wa bihamdihi subhanallahi alazim ká wí eléyìí fọlọ́run ọba nínú oṣù Shawwal àbí ká máa wí inú gbogbo oṣù ṣóhun ló jẹ́ bídíà ni àbí kí ló jẹ́ bídíà gangan ẹ máa bí wọn kí wọ́n á sọ bí tó jẹ́ bídíà fún yín abẹ́ni tí ń gbàwẹ̀ yẹn gangan òun ló ọ̀fọ̀ ni òun ló jẹ́ bí òun ni bídíà fúnra rẹ̀. So ẹ má jẹ́ kí ẹnìkan wá da gbogbo ẹ̀sìn rú mọ́ a lọ́wọ́ kàn fi bídíà ni kàn fi da gbogbo nǹkan rú mọ́ a lọ́wọ́ bá ànábì ṣe ń ṣe nìyí ni ó jẹ́ dúró lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam púpọ̀ ju àwọn sàhábà lọ ká lè mọ̀ pé ànábì ṣe èyí tó bá dẹ̀ lálàáfíà mi à ń sọ pé àdìsí eléyìí kò lálàáfíà eléyìí kò fẹsẹ̀ múlẹ̀ eléyìí fẹsẹ̀ múlẹ̀ ìdí tá a fi ń wí nìyẹn. So kí ọlọ́mọṣá gbà ní ẹ̀sìn fún wọn ọ̀rọ̀ Shawwal a lè sọ tán ọ̀rọ̀ tó pọ̀ gidigidi gan ni àmọ́ bíbá yìí máa dúró mẹ́ pẹ̀lú ògbọ́lọ́hùn. ohun mi ká ṣàdúà nítorí pé mo fẹ́ fi àdúà yìí sí ìbẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo á rò pé jẹ́ kí a fi sí ìparí tí a bá sọ̀rọ̀ tán báyìí tó bá jọ pé a bá ṣe ní táìmù tí ò ju bí 10 minutes lọ ká fi rántí Ọlọ́run ọba
ká dẹ̀ fi tọrọ àwọn nǹkan tí a fẹ́ nítorí pé àsìkò gbígbàdúrà èyàn fi ṣeré o. Àwọn sàhábà nẹ́bì sallallahu alaihi wasallam àsìkò yìí wọn a máa ṣàdúrà púpọ̀ abẹ́ẹ̀ ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ wà láwọn náà àwọn companion àwọn successor lẹ́yìn ànẹ́bì àwọn náà lásìkò yìí wọn a máa ṣàdúrà gidi gan. Àwọn Hasan al-Basri àwọn àdúrà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn sábẹ́ àwọn Abdullahi ibn Mubarak àwọn Umar ibn Abdulaziz wọ́n dọkumẹ́ntì àwọn àdúrà kalẹ̀ fún wọn tí wọ́n máa ń ṣe lásìkò yìí nítorí wọ́n mọ̀ pásìkò yìí ń kọ́ àsìkò gbígbà àdúrà ni. Ìta bá tọrọ fọ́lọ́run lásìkò yìí Ọlọ́run ó gbà á, ìta bá tọrọ lọ́dọ̀ Ọlọ́run lásìkò yìí Ọlọ́run ó gbà á. So bí ó ti rí nìyẹn o. àwa kíní àdúrà tí a ṣe ń jò ní tí mo ṣe fún wọn ní orí lọ́dọ̀ àwọn Zulurain International òun náà ni a tún ṣe but a ṣe ní ṣókíṣókí òun náà ni pé àwọn àdúrà àwọn àyà alhamdu mo ṣe díẹ̀díẹ̀ níjọ́ tí a fẹ́ bẹ̀rẹ̀ tafsiri suratul Fatiha. So à ń dúpẹ́ nínú ẹ̀ nísìn a ti ń fi etí kan dúpẹ́ fọ́lọ́run àwọn oore tó ti ń ṣe fún wa bọ̀ látẹ̀yìn. A tún wá fẹ́ béèrè oore míì, a tún fẹ́ béèrè oore tuntun míì kọ́lọ́run ṣínà oore tuntun fẹ́ ní kọ̀ọ̀kan wa gbogbo wa pátápátá Ọlọ́run ṣínà oore fún wa ojúlówó oore ọlọ́mọṣà fún wa ọlànàbí lọ́dọ̀ Ọlọ́run oore owó mọ̀ṣà fún wa nítorí pé èèyàn lè lówó kó má lóore ń bẹ ẹni tó lówó tí ń ṣe ìranù ẹni lówó tó ẹlòmíì lówó tó sọ pé owó rẹ̀ ló sọdọ̀ lérí ibú sóore wà bẹ́ẹ̀ fún báwọn kò sóore ń bẹ fún ẹlòmíì ìmọ̀ ló ní knowledge ló ní ìmọ̀ àwé ìmọ̀ kéwú ẹ̀bùn ní oore Ọlọ́run ọba dẹ̀ ni àmọ́ ṣe kó jọ pé òun lọ́wọ́ gbẹ́ lómi ló sọ ẹlòmíì dẹ ọmọ náà sóore wà bẹ́ẹ̀ kò sóore ń bẹ ló fi jọ pé ànábì sallallahu alaihi wasallam gbogbo gbà tí ànábì bá ń tọrọ àdúrà kí ni ànábì máa ń wí khairul mas'alati khairul ilmi khairud du'a khairu naja success o iṣẹ́ mọ̀ pé success náà níjọ́ míì oore ni tá bá sọ pé èèyàn rí success alhamdulillah ó ti gé ní success bí success náà ti rí òun ó lè jọ pé òun ni ó gbẹ́ lómi lọ bí ìparun tí ó gbé lọ bí ìparun èèyàn fi gbọ́dọ̀ máa fi oore kún gbogbo ẹ̀ oore ni ká máa fi kún gbogbo ẹ̀ pátápátá Ọlọ́run afẹ́ oore mímọ́ afẹ́ oore àlàáfíà afẹ́ oore owó afẹ́ oore ọlá afẹ́ oore ìkẹ́ afẹ́ oore ìdùnnú afẹ́ oore ayé afẹ́ oore ọ̀run ọlọ́mọṣẹ́ àṣebẹ̀ fún wa ọlá bismillahir rahmanir rahim kí oníkálukú wa ká máa ṣàmì sínú ara wa ká sì tún máa tọrọ ìta bá fẹ́ nítorí pé èyí tèmi wí tí mo mọ̀ tó gbajúmọ̀ òun ni mo tọrọ yìí oníkálukú wa a tún ní ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tí ẹnu tèmi ò lè débẹ̀ àmọ́ èyí tèmi lè sọ ní pé gbogbo àwa tábẹ̀ lórí sáfárà ọlọ́mọṣàyọ́nù sí wa ọlọ́mọṣàyọ́nù sí wa ìwọ Ọlọ́run lọ́ba ìyọ́nú ọba kẹ́ni ọyọ́nú sáwọn sàbí àná ni ìwọ Ọlọ́run lọ yọ́nú sí wọn mọ́ṣàyọ́nú sáà náà yọ wá nú kó yọ́nú sí wa yọ wá nú kó yọ́nú sí wa yọ wá nú kó yọ́nú sí wa yọ́nú sẹ́bí wa yọ́nú sára wa yọ́nú sẹ́ gbogbo tí ń bẹ lára wa pátápátá mọ́ṣàjẹ́ kí yọ́nú wọ Ọlọ́run ọba kọ́ wọnú ìgbésí ayé wa ọlànàbí lọ́dọ̀ Ọlọ́run mọ́ṣàmọ́ foríjì wa jẹ́ ká foríjì rẹ ti dúró kalẹ̀ ká tó ṣẹ̀wọ̀ Ọlọ́run ọba jẹ́ ká àlìjẹ́nà rẹ ti wà nílẹ̀ kalẹ̀ fún wa Ọlọ́run kó má sí tó lè yẹ̀ wá lẹ́sẹ̀ níbi àlìjẹ́nà mọ́ mọ́ṣà ṣe bẹ́ẹ̀ fún wa ṣe bẹ́ẹ̀ fáwọn fámìlì wa ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ wa ṣe fẹ́fẹ́ bí wa ṣe bẹ́ẹ̀ fún generation wa amina ya rabbal alamin ṣàlékún àrísìkí wa Ọlọ́run má fà wá wálẹ̀ wala bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الحمد لله رب العالمين الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون الحمد لله رب العالمين فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله الذي وهب لي على الكبر إسماعيل وإسحاق إن ربي لسميع الدعاء الحمد لله رب العالمين ضرب الله مثلا عبدا مملوكا لا يقدر على شيء ومن رزقناه منا رزقا حسنا فهو ينفق منه سرا وجهرا هل يستوون الحمد لله بل أكثرهم لا يعلمون الحمد لله رب العالمين وكل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا الله أكبر الحمد لله رب العالمين الحمد لله الذي
أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا الحمد لله رب العالمين فإذا استويت أنت ومن معك على الفلك فقل الحمد لله الذي نجانا من القوم الظالمين الحمد لله رب العالمين قل الحمد لله وسلام على عبادي الذين اصطفى الله خير أما يشركون الحمد لله رب العالمين فسبحان الله حين تمسون وحين تصبحون وله الحمد في السماوات والأرض وعشيا وحين تظهرون الحمد لله رب العالمين الحمد لله الذي له ما في السماوات وما في الأرض وله الحمد في الآخرة وهو الحكيم الخبير الحمد لله رب العالمين الحمد لله فاطر السماوات والأرض جعل الملائكة رسلا أولي أجنحة مثنى وثلاث ورباع يصيد في الخلق ما يشاء إن الله على كل شيء قدير الحمد لله رب العالمين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين التائيات لله الزاكيات لله الطيبات صلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين ọlọ́mọ ṣàgbàdúrà wa bó ti gbà fún iṣẹ́ ńlá ọlọ́run dákun gbàdúrà wa bó ti gbà fún iṣẹ́ ńlá ọlọ́run dákun ṣàánú wa bó ti ṣe fún iṣẹ́ ńlá ọlọ́run dákun ṣàgbéga wa bó ti ṣe fún iṣẹ́ ńlá ọlọ́run dákun ṣàánú wa bó ti ṣe fún iṣẹ́ ńlá subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin káfọwọ́ rẹ̀ bọ́jú bẹ́ẹ̀ ọlọ́run gbà amina amina ọlọ́run gbà kọ́ ọlọ́run ti gbà á nítorí pé tọ́lọ́run bá gbà á àní ṣe ọlọ́run ti gbà á bí ó ti rí nìyẹn tó wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu brother Hakeem. Assalamu alaikum. Ọlọ́run gbàdúrà o. Àmín sà. So ẹ kú iṣẹ́ o. Yes sir. Mo kàn ní one quick comment ni o. Yes. Nípa láti máa ṣe àwọn iṣẹ́ tá a bá miss nínú Ramadan pé ká lè continue nínú Shawwal. So ó ní àdìt kan tí mo rí tí mo fi sórí chat. Àdìt ẹ̀gán gùn mo kọ̀ra gé mo ti kọ́kọ́ post the full one but mo wá gé nǹkan tó the keeper mo gé kúrò sí the last chat. Pé ẹni tó wá fẹ́ ṣe ìtìkáf Ramadan but táyé ò yọ fún ó lè padà wá ṣe ìtìkáf nínú Shawwal. Ẹ ti sọ fún already anyway but why tí mo tún fẹ́ highlight ẹ̀ ni pé ṣe pé ngbà tí a wà ní Ramadan ó lè láwọn bíi àwọn mọ́mí wa kan tó ké bọ́yá wọ́n fẹ́ ṣe ìtìkáf but iṣẹ́ ilé àti iṣẹ́ ọkọ kò fààyè ẹlẹ̀ fún wọn so wọ́n tún lè take advantage Shawwal nísìn láti ṣe nǹkan tí dáná Ramadan táyé ò fi yọ fún wọn gbà yẹn so a dẹ̀ sì ní time nísìn Shawwal gun ò tí ì lọ tán so ẹni tó bá miss ìtìkáf ní Ramadan nísìn nítorí iṣẹ́ ilé àti iṣẹ́ ọkọ àyè ẹ̀ sì wà jẹ́ kí n fẹ́ highlight point yẹn. Allahu khairan. Jazakumullahu khairan. Ọlọ́run bá san ilé ẹ̀san lóore bẹ́ẹ̀ ni bó ti rí náà nìyẹn náà ló jẹ́ ń dúró iṣẹ́ mọ̀ tá a bá ń sọ pé bóyá a kàn mú ọ̀rọ̀ ká mọ̀ kàn mú rẹ́fẹ́rẹ́nsì wá lórí ẹ̀ kó má jẹ́ látọ̀dọ̀ ànábì so a lè máa wòó pé iṣẹ́ Ramadan kó jẹ́ tinú Ramadan iṣẹ́ kínní kan lọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ so a lè ṣiṣẹ́ Ramadan tó ṣẹ́kù kì í ṣàwẹ̀ o kódà àwẹ̀ gan tó bá ta bá rí pa àti lálàáfíà fàyídà tó min ayyamin ukhar tọ́lọ́wọ́n bá wí inú Suratul Baqara yẹn a lè ṣe nu Shawwal náà a lè ṣe nu Shawwal kódà ìsìláàmù dá débi pé ṣe mọ̀ pọ́n ní àgbà sí tu Shawwal nísìnyí so ẹ kọ́kọ́ gbà yẹn àbí kò jẹ́ bẹ́ẹ̀ ẹ kọ́kọ́ gba Shawwal yẹn
òun tó ń jẹ́ náfìlà ipe jẹ́nsáré mú ṣàwálì yìí kí wọ́n fi Ramadan parí ẹ̀ àbí kí n mú Ramadan kí n fi ṣàwálì parí ẹ̀ bàbá ṣe bẹ́ẹ̀ kò sí ìtì ọ̀dà èyí tó burú bẹ̀ ni ká má gbà yẹn ni ọ̀dà kódà pé ká filẹ̀ ká ní kíní pé tó ẹ filẹ̀ ká má ṣe bẹ́ẹ̀ bóyá nítorí ọ̀rọ̀ kan tá a gbọ́ bóyá nítorí kankan tó ṣẹlẹ̀ ká gbìyànjú nítorí pé wọ́n ṣe wá lójú kòkòrò síbẹ̀ ni ó sì ní ládá níwájú Ọlọ́run ó ní ládá níwájú Ọlọ́run so gbogbo àwọn tó bá dẹ̀ sọ pé ẹ rí i pé mo dúró bẹ̀ yẹn gan tí wọ́n bá ń sọ fún wa pé bídíà ni pé Ọlọ́run kì í ṣe kíní kan kì í ṣe gbàsà ẹni kan sọ tó jẹ́ bídíà fún yín ká dẹ̀ fún yín rẹ́fẹ́rẹ́nsì lórí ẹ̀ so bí ó ti rí nìyẹn brother Akim jazakumullahu khairan mo appreciate ibi tí aláìtìlẹ́ lórí yẹn tó bá yẹ pé ìbéèrè mi bá tún wà kí àbí kọ́mẹ́ǹtì jazakumullahu khairan. ó dà pé kò sí ìbéèrè kò sí kọ́mẹ́ǹtì o. Salaam bí a ká alaikum. ṣe closing Salaam prayer alaikum. ńgbà yẹn. Salaam Okay, alaikum. wa alaikum salam. Yes, ma. Jazakallah khair. Bismillah. Jazakallah khair. Ká tó ṣe closing Àmín. prayer, a dúpẹ́ lọ́dọ̀ Ustaz fún lecture tó tún fún wa lẹ́ni tó tún jẹ́ ìrọ̀rùn. First time tèmi máa gbọ́ pé èèyàn tún lè continue itikaf tí kò bá complete ẹ̀ ní Ramadan èèyàn lè continue ẹ̀ ní Shawwal. So alhamdulillah Ọlọ́run ti ní òun ṣe gbogbo Islam yìí òun ṣe ní ìrọ̀rùn fún wa. Ara ìrọ̀rùn tó dẹ̀ wá ń bẹ̀ náà ni àti kọ́ so èmi kọ́ yẹn tuntun lẹ́ni alhamdulillah jazakallah khair. Now based on this theme of pé ká lè máa continue àwọn iṣẹ́ dáadáa tá a ṣe ní Ramadan ó tẹ̀lé má jẹ́ to the same intensity tá a ti ṣe ní Ramadan but ó ṣì wà important pé ká continue ẹ̀ and it's based on that ló ṣe jẹ́ pé ara àwọn lectures tí a fẹ́ cover inshallah leading up to oṣù hajj ni pé kí ni àwọn iṣẹ́ kéékèèké téèyàn lè máa ṣe but ó ní ládá púpọ̀. So we'll try and cover that within the next few weeks leading up to Dhul-Hijjah. Àti pé kí ni pàtàkì oṣù Dhul-Hijjah ní fún wa àti pé ẹni tí kò lọ ṣe hajj pé kí làwọn nǹkan tá lè ṣe láti fi make up ẹlòmíì lè ti dàníyàn hajj láti last year tó yẹ pé covid ò tiẹ̀ jẹ́ kéèyàn kankan jáde rárá àbí tó tútù dàníyàn pé bí a ti ń kọ́ bá rọrùn lọ́dún yìí òun á tún lọ tó yẹ pé pẹ̀lú restrictions tó wà ń ta iná kò tún lè lọ but àníyàn ni gbogbo nǹkan náà á gbà níyàn yẹn but kí làwọn nǹkan tó tí a lè máa ṣe in those 10 days of Dhul-Hajj. Inshallah, we will cover that in the next few months as well. Bákan náà, bí Ustaz ṣe ti mention ní last week, wọ́n tún mẹ́nu balẹ̀ ni pé àwọn oṣù kan wà tó yẹ pé àwọn oṣù yẹn wọ́n lé àwọn ọjọ́ mẹ́wàá kọ̀ọ̀kan nínú ẹ̀ tó ṣe pàtàkì. Ìkan nínú àwọn oṣù yẹn ni Dhul-Hijjah. Muharram, the first 10 days, Muharram, Rajab, ìyẹn náà ní 10 days tiẹ̀, Shaban náà ní 10 days tiẹ̀, Ramadan náà ní tiẹ̀, the last 10 days, not necessarily days but the last 10 nights, because tábà wo calendar wa gba àwọn oṣù ju oṣù lọ, àwọn ọjọ́ ju ọjọ́ lọ, àwọn òru ju òru lọ, ọjọ́ ju ọjọ́ lọ nínú gbogbo ọjọ́ 365 days, ọjọ́ kan wà tó ju gbogbo ọjọ́ yẹn lọ, Yawmul Arafah. So kí làwọn kan tá lè máa ṣe? So mo ń sọ gbogbo kíní sílẹ̀ ká lè tètè máa fine tune ọkàn wa in preparation for Dhul-Hijjah, pé ká má tún lọ lapse díẹ̀ kódà bó tẹ̀ jẹ́ pé àkàn tá fẹ́ ṣe gbogbo nǹkan tá ti kà sílẹ̀ pa fẹ́ ṣe bọ̀tọ́lọ̀ ni ẹ wá arábìnrin ṣàṣe sùúrù díẹ̀ ṣe wà alhamdulillah. So nǹkan tí mo ṣe ń sọ gbogbo kíní ẹ̀ ni pé ká má kàn jókòó tẹ̀rẹ̀ sílẹ̀, mo ṣe ń to gbogbo kíní sílẹ̀ gbogbo àwọn kíní láti consider so that the next few months we start to work towards this as well inshallah.
so àwọn nǹkan tí a ní lọ́kàn nìyẹn, so nǹkan tá a fẹ́ máa try láti cover nìyẹn. Then a sọ pé àwọn iṣẹ́ kéékèèké tí èèyàn lè máa ṣe, those small deeds tó ní ládàá. Bákan náà àti ẹ̀tún wà wò pé ustaz mo ṣe mention nílé for ustaz for the first time, wọ́n lè má ti gbọ́ tẹ́lẹ̀ pé ká tiẹ̀ wò ká dedicate session kan sí àwọn daily azkar tá à ń ṣe yẹn. Ká tiẹ̀ break àwọn àdúrà míì, ká break down so that a lè tún appreciate àwọn nǹkan tí a sọ nínú àwọn àdúrà wa. Because tá bá mọ̀ the origin and the context tí àwọn àdúrà yẹn fi wáyé, a lè appreciate ẹ̀ mọ́. Báwa ṣe ń kà délé kò ní jẹ́ pé kàn ká all through bẹ́ẹ̀ yẹn, but a lè put ara wa in the shoes of Ànábì Muhammad sallallahu alaihi wasallam àbí àwọn sàábé tí wọ́n ṣe tó gba àwọn azkar yẹn wá, so that I actually appreciate them and it will make us have better connection with the dua and inshallah better relationship with Almighty Allah. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ni a ti ń try láti organize tó máa lead wa into Dhul Hijjah inshallah. So but if you have any other thing that you want us to think about or to take into consideration on that, text me lórí WhatsApp àbí anything so that a lè fi kún gbogbo nǹkan tá à ń tò sílẹ̀. If you like, we'll call it a curriculum for the next batch. I'm also at Africa, but this one as well for the next 3 months, we want to be doing that so that we'll be looking at our curriculum for the lectures, like maybe every 3 months, so that make a more structured. At any structured level, but again, is that we're asking to take part in helping us in structuring that so that gbogbo nǹkan tá à ń ṣe á jẹ́ àwọn nǹkan tó pé a lè máa múlò straight away inshallah. So nǹkan tí mo kàn ní pé kí n fi kún nìyẹn. So tó bá ní any idea àbí anything tí the burning issues you want us to think about, send me a text. As we're constructing our lectures and the topics and the references, we will take them into account inshallah. Kí Ọlọ́run ṣe ní rọrùn fún wa. Jazakumullahu khairan. Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore lànà bí lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run tún ṣàlékún okun ara. Ọlọ́run bá jẹ́ kí á mọ̀ yìí pé gbogbo èèyàn pátápátá gbogbo wa ló rẹ̀. Àdísì Ìmámù tí Ìmámù Nawawi tó kójọ lábẹ́ àdísì Ìmámù Muslim tó ní Ànábì sallallahu alaihi wasallam sọ pé gbogbo yín pátápátá ó ní kullukum maridun, gbogbo yín náà ló rẹ̀ illa ma shafaituhu. Illa man shafaituhu, àyàfi illa man shafaituhu sallallahu alaihi wasallam aw kama qil. Ànábì ní Ọlọ́run bá ń sọ pé àyàfi ẹni tẹ́mi Ọlọ́run bá fún lálàáfíà. Ọ̀fẹ́ gbogbo àtàrin tó rìn káàkiri náà gbogbo nǹkan ṣẹlẹ̀ Ọlọ́run bá ní ó ń ṣàánú wa. So Ọlọ́run bá ṣàlékún àlàáfíà ara lánàbí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wa náà pátápátá ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ Ọlọ́run bá bomi ìdùnnú sí, omi ayọ̀, omi ìrọ̀rùn Ọlọ́run bá bù sí lánàbí ní ọ̀dọ̀ Ọlọ́run. Amina ya rabbal alamin. So bí ó ti rí nìyẹn. Ṣé kọ́mẹ́ǹtì míì tún wà àbí ọ̀rọ̀ míì àbí àfikún àbí nǹkan kan? So kí tí ó bá wá sí kí a ṣe closing prayer. Bismillah, jẹ́ ká ṣe closing prayer. Jẹ́ ká ṣe closing prayer. Okay. Bismillahir Rahmanir Rahim. Jazakumullahu khairan. Gbogbo wa pátápátá Ọlọ́run ṣá san wá lẹ́san olóore. Ọlọ́run Rabbana taqabbal minna innaka antas samiul alim. Rabbana taqabbal minna innaka antas samiul alim wa tub alayna innaka antat tawwabur rahim. Wahdina wa waffiqna ila al-haqqi wa ila tariqin mustaqim. اللهم اجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وارنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير يا رب العالمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد يا رب العالمين.
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين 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 يا الله الله أكبر على النبي لدى الله